Mo ki gbogbo eyin yalaja babalaje eyin agbe aboko teterere arujiri leru eni raru danu mo ki gbogbo eyin omo Yoruba kaakiri gbogbo agbalaye o oke okun lewa ni igberi osale wa ni gbogbo wa mo ki o. Ajé kò ṣe é mánu ni wọ́n ń pè ní ajé. Ọlọ́run ọba ò má yí òkúta ìdènà sí wa lójú ọ̀nà jẹ́ kọ́nà wa ọ̀la gbẹ̀rẹ̀gẹ̀dẹ̀. Tí ọ̀nà bá dí mọ́yàn tí ayé bá yí òkúta ìdènà sí ọ̀nà fún ni. Ìjọba téèyàn bá rẹ́ni fún ní 10,000 yóò sì dàbí 10 million lójú orú ẹ̀. Òkúta ìdènà. Ẹ wà òran yìí dáadáa o. Òkúta ìdènà. Ayé àwọn ayé sọ́nà fún yẹn. Ẹni títí ń kawó yóò wà á dàbí ìgbà tí ọ̀fọwọ́ kan wó rí. Ẹni títí ń fún yàn lẹ́gbẹ̀rún ọ̀kẹ́ yóò wà á dẹni táyé ń fún ní sílẹ̀sílẹ̀. Àfọwọ́fà ń bẹ tọ́nà máa dímọ̀ ni o. Ṣùgbọ́n àwọn ajúni lọ wọn a máa dínà mọ́yàn. Ní ayé òde òní gbogbo èèyàn ní sáré owó kí. Ọ̀rọ̀ ńlá ni o. Kọ́sẹ́ni tí ó wáyé tí ò ní fẹ́ kó wọn má rọwọ́ kìbàpò. Kọ́sẹ́ni tẹ́gbẹ́ rẹ̀ ń ná tí ọ̀fẹ́ kóhun náà má rọwọ́ kìbàpò. Gbogbo bí ẹgbẹ́ wa bá ti náwó láyé àní bá wọn nájú a sì ní ká góńgó. Gbà àwọn ọmọ ọtí ẹ̀ ń lọ iléèwé olówó gíga tó ń san mílíọ̀nù mílíọ̀nù. Ẹnìkan lọ́wọ́ alẹ́ yìí àwọn ọmọ ọtí oko ní ń kó lọ. Nígbà tí òwò tí ò fi kó wọn lọ iléèwé. Ohun gbogbo lọ́wọ́ orí àyàmọ́ ni kádàrá ohun gbogbo ni lọ́wọ́ orí o. Ẹyin èèyàn mi ẹ dákun mọ bẹ̀ wá. Ẹ má wá ajé yín lọ bí ẹ̀jẹ̀. Ẹ má wá jí ẹ̀jẹ̀ kiri mọ́. Ní àtijọ́ ìgbà táwa wà ní kéékèèké. Tí ọba jẹ́ pé nǹkan kan bá ṣe èèyàn báyà ń toko bọ̀. Àárẹ̀ ṣe ó kú sójú ọ̀nà. Àbí báyà wọ́n ń lé olè wọ́n lù ú pa. Àìsábà gbọ́gbọ́mọ̀ gbọ́mọ̀. Kì í ṣe pé ò sí o. Ṣùgbọ́n kàn dàbí gbajúmọ̀ táyé fi ń ṣe lóde òní. Ọkọ ń gbéyàwó ìyàwó ń gbọ́kọ bàbá ń gbọ́mọ ọmọ náà ń gbà wọn bí ẹ. Ayé ti wá dàyé àìgbára ẹni gbọ́mọ. Tọ́lá ti dogun pàdé mi níbìkan a ní hàn án lásìkò wo èmi kọ́ ẹ̀yà sọ̀rọ̀ lórí fóònù. Ayé ọ̀gbára wọn gbọ́mọ. Ní ayé àtijọ́ àwọn àgbẹ̀ wọn a máa dọ́gbọ́n sóko pa. Ìṣòwò ọ̀ta bọ̀kùbọ̀kù kágbàdo ọyọmọ kò sẹ́jẹ̀ ń bẹ̀. Dúkìá ọlọ́run náà wọ́n kó jọ wọ́n fi wọ́n ègbin àgbàdo
yo si yo bom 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 o me turare won fin si e ma wori eyin agbe a fule fun yin to ba ya e gbadun mi ni to ni agba atijo e le sadeberi enikan ti o ma wa wa ku wa kiri ke se pe o si na ngba yen o sugbon mo fi se gbajumo bayi sugbon opolopo ti gbagbe pe gbogbo ede ni abe wakati meta la wa igbaro igba osan ti gbale ma fi adua le o ma fa adua le adua to si laaro o mo bosan olohun olu fun eto se laaro to si lasan to si lale ti wa lero padua re ogba o le je pe awon omo re lohun o ko fun ba le gbo ohun ti mo wi o elomi olohun si tete tana ogo re laaro kutukutu sugbon ohun lo funra re pa ko to dosan ogbo elomi o si tan iná ògo rẹ̀ ọ̀tàn látàárọ̀ yóò sì tàn dọjú alẹ́ torí ẹ̀ ló fi jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ilé àwọn ọlọ́lá ẹ̀rí àwọn bàbá wọn ò lówó ìyá wọn ò lówó wọn ò rí ṣe táwọn bàbá ìyá àti ìyá ìbá ti lọ ajé yẹn ó sì wọlé báyìí gbọ́ mo wí ajé yẹn yóò sì wọlé torí pé àwọn ọmọ tí wọ́n fẹ́ jogún wọn yìí bóyá àsìkò ọ̀la àwọn èyí sàárọ̀ kódà tẹlomi kì í sọ̀sán ó lè jalè ta ní bẹ lọ́nkó wọn wà lówó gbogbo ẹni ó tò sílé kókó ní bí rékura ẹ̀yìn ọlọ́kadà ẹ jámi ṣé gbogbo ẹkú gbé tọ́ bá tò sílé kó ní òsì rékura rárá mo máa jọ dẹ ọ̀sán nídolówó kọ́ máa dájọ́ mílíọ̀nù márùn-márùn lójoojúmọ́ tọ́lọ́ gbà lóṣù pé wọ́n bá ti gbà tó ti dolówó ó lè jẹ́ pé kó tó da dé mẹ́ta bùkátà tí ó gbà lọ́wọ́ rẹ̀ yóò sì ti dé yóò gbà lọ́wọ́ rẹ̀ ó ní rí kó jọ fúnra ọlọ́run ní sọni dolówó ṣùgbọ́n gbìyànjú kó oníṣẹ́ tọ́ máa ṣe lóde òní àwọn ọ̀dọ́ wọn fẹ́ ṣiṣẹ́ òun sì fẹ́ kọ́ṣẹ́ torí àwọn ọ̀gá aṣẹ́ nílùú òkè wọ́n tún kó ọmọṣẹ́ lóko wọ́n roko wọ́n fọṣọ ọ̀gá wọ́n fọṣọ ìyàwó ọ̀gá wọ́n gbalẹ̀ inú ilé wọn ó ṣe ìlérò pé láyé òde òní ìyẹn lè sọ fọmọ kan pé kó bí ọmọ ọ̀gá gan bá yàgbẹ́ gan tí wọ́n bá ní ọtá ń bà fún yóò ní rárá ìyẹn kọ́ lòun wá sí ní iṣẹ́ lòun wá kọ́ ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ ọ̀fẹ́ farajì mọ́ owó ni wọ́n ń wá ká wọ́n wá lérò pé ibi ẹ̀jẹ̀ lówó wà owó ò sí bí ẹ̀jẹ̀ májè ń tàn o ẹni tẹ fẹ́ lò òun náà fẹ́ lówó ẹ̀jẹ̀ wọn máa ẹ má jẹ́ nìkan tàn yín kiri mọ́ o ẹ má wà wà kú wa kì í mọ́ kíní kan tí wọ́n máa gbẹ̀jẹ̀ oṣù mẹ́ta mẹ́ta lọ́wọ́ rẹ̀ má débi ẹ̀ nǹkan tí wọ́n máa gba nǹkan lọ́wọ́ rẹ̀ lọ́dọọdún má débi ẹ̀ tọ́ba lẹ́mìírí ogun tí ogun kọ́ àmọ́ rẹ tó fílẹ̀ ni wọ́n máa mú lọ́kọ̀ọ̀kan o èmi wú tèmi o ìpọ́nà ọmọ àyẹ́dá rẹ̀ bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ́ àgbà ẹ yẹ jẹ́ akọ́ sáyẹ́ǹsì yorùbá yìí gbogbo oníṣẹ́ ọwọ́ nílò kò sẹ́ni tí èlò ṣùgbọ́n bẹ́ẹ̀yàn ọba tí kọjá ogún ọdún ẹ má jẹ́ olò tí ọba tí kọjá ogún ọdún ẹ má jẹ́ olò òṣùwọ̀n tó ní kọ́nà má là fún ọ báwọn tí máa wo nípa ọba ti yọ tí wọn bá ti yọ àsìkè ara rẹ kó àwọn òjijì fèrè tí wọn bá ti pa ní ògo rẹ mọ́ ọ́la kò sí ohun tó ní kọ́nà má là fún ọ tó sì níṣẹ́ tó ń ṣe tó sì jókòó síbi ẹ̀ tó ọ máa rojú ẹ lọ́jọ́ káàkiri kò sí ohun tó ní kọ́ má là ẹ gbọ́ kò sí ohun tó ní kọ́ má là ṣe. Ẹja dán sáyẹ̀nsì àwọn Yorùbá yìí wò ní ìfisẹ́ yìí lẹ̀ torí kẹ́ máa wádọ̀ mí o
Et c'est ça ici la tori qu'elle m'a appelé au et mi quand doule font teru tomo comme un jamfane fukalukuni. Et il y a ce qui le répète bouffe bouba amo yin tin taja amo wi nkan mo ti o ni sele wo o to ba e bouffe lo so amo tin sise lo so awon okunrin of wo won fe kan kan ku kan pa to be ah enu mama wi temi e ma bouffe lo so en ti o ba ti ni si owo e ma bouffe ti o loja tin ta ewo e ma fun e ma fun. Asisi le bamu. Asisi le le bamu. Kese nkan jankan. Awon agba atijo won ewa wa kuwa. Won ba ewe kan meji meta. Ton ti ka to pe Olorun so fagbarika si. Gbogbo nkan ba ma jora won. Ṣugbọn won igbara logun. Won ma sadua o. Wọ́n máa ṣẹ̀ṣìn wọn lọ́wọ́. Ìyẹ́jẹ́ Mùsùlùmí kò ní fìràn rẹ̀ ẹlẹ́. Ìyẹ́jẹ́ Kìrìsìtẹ́nì ò ní fi sọ́ọ̀sì ẹlẹ́. Ìyá bá sì jó ń bilẹ̀ náà tọ́. Ààbò ẹlẹ́sìn kan. Bó la ṣe ṣe sáyẹ́ǹsì Yorùbá yìí káyé ọ́ máa gbé òkúta ìdènà sọ́nà fún ni. Ẹ máa bá mi ká lọ. Àní mo ní báwo là á ti ṣe ẹ lọ tọ́jú orí olúfà. Ẹ̀mọ́ tó máa ń pè lólúfà ẹlẹ́ẹ̀mọ́ ẹyẹ sọ léèbó python odidi orí python kan tí àṣẹ rẹ̀ ń bẹ lẹ́nu rẹ̀ tó pé pérépéré. Orí ọ̀ká ńlá kan tí àṣẹ rẹ̀ ti ń bẹ lẹ́nu rẹ̀ tó pé pérépéré. Ẹ ti tọ́jú ẹ̀ ṣe ti tọ́jú ẹ̀ ọyẹ ìfarabalẹ̀ gun. Ẹ má jẹ̀gun rè ogun yín lọ́wọ́ o tó ló lé o. Ẹ̀gùn lọ́mú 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 ẹ kò sẹ́gbẹ́ kan. Ajé olókun. Ajé olókun èyí tọ́ dàbí káórì. Òyìnbó mọ̀ pé ọ̀tọ́ dàbí owó ẹyọ tó tóbi gbàǹdù dáadáa òun ni ó. Ẹ wàá wo èyí tí bá ń sọ̀rọ̀ dáadáa. Báwo lẹ́yìn ṣe mọ̀ èyí tí ń sọ̀rọ̀? Ẹ fi ibi ajé yẹn, ibi ìhó rẹ̀, ẹ fi dé etí. Tí bá ti ń hó dáadáa, tí ń hó gan-an, tí ń hó gan-an ọ̀hún lẹ́lò. Iye ìta ìbálágbára ni kẹ wá. Ẹ wà kọ́pọ̀. Ẹ gun òun náà ẹ lọ lọ́mú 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 lọ́mú. Ẹ dá sórí. Orí ọ̀ká àti orí olúfà. Olúfà náà ní jẹ́ èrè o. Ẹ dàbẹ́ tí ẹ tapọ̀. Èpo jẹ̀bù. Èpo jẹ̀bù. Òun náà ní jẹ́ ìjẹ̀bù. Ẹ lọ́hun náà lọ́mú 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 ẹ̀gùn lọ́mú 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 kẹsẹ̀ pẹ́ wà ọlọ mi lọ́tọ̀. Ọlọ́tẹ̀ fi ń gbò tí bíyàn náà lẹ́ẹ̀fi gun. Ẹ dàhun náà lé lórí. À ń bèrè pẹlẹbí pẹlẹbẹ yẹn tí máa kòrò lọ́dọ̀ àwọn ọ̀yẹ́ eléwé ọmọ ẹ lọ́ọ̀rọ̀ ìjọ tó bí agolo mílíìkì méjì gbígbẹ ni o ẹ má ra tútù rẹ tọ́gbẹ́ wóró kókó ẹ̀gbùn kẹ lọ lọ́mú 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 ẹ dà lé lórí. Ẹ ti dà lé lórí. Ọkùnrin mi ọjọ́ òun náà ní jẹ́ sọ́fọ̀ ìmí ọjọ́ òríjínà tó gírìn dáadáa. Ẹ lọ kó ṣe lọ́mú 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 ẹ dà lé lórí. Ìlẹ̀kẹ̀ itún. Ìlẹ̀kẹ̀ ifà. Ìlẹ̀kẹ̀ yìí tẹ bá dọ́lé àwọn eléwé ọmọ wọn tà fún yín. Ẹ̀ra ẹjọ́ pọ̀ méjèèjì ẹjọ́ pọ̀. Àwọn ìlẹ̀kẹ̀ yìí lẹ́ lò ẹ lọ̀ wọ́n lọ́mú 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 ẹ dà lé lórí. Bó lẹ ṣe wá sí. Bó lẹ ṣe sí. Ajé máa bọ̀ lọ́dọ̀ mi.
Tordu ewe anama chama ipe anama yi ele mo tu anama oni ja sweet potato oni ja sweet potato chama pe anama fufu nbe anama kokwa nbe he ewa tordu ewe anama fufu ewe anama kokwa mejeje rora ja e ko soju olokegun e ti gwo ti kula o ti se lom lom e ko subi kan ewe tete ponla tete ponla sari bi te ba ti gbe ja ewe tete ponla e te ba ti tu te gbo te gbo e so kun mo keni ka o me ke o ma ba yin fokun wo bo wale so wa ti wa wo dele e wa won ewe re lewon kekeke e ba ti ja ewe re kekeke e gun solo e da solo won ogun omunu ewe abo igi abo e mo ti won pe e mo tun mo omunu omunu ni ewe to sese yo e to sese yo ti o ti gbo tawon e to se gbegede won ni yoruba pe ni omunu e ti se be oye egun gbogbo e papo e ti gun papo e wa bu oyin si ke ti de ba fari o e bu oyin si e bu te ba ti gun e ko segbe kan e wa lo wa opolo malu kuku da da ko je gbogbo opolo ri malu o e si lo wa odudu opolo agutan kí lẹ́wí ọpọlọ àgùntàn kòkúnnà ọkọjọ gbogbo torí ẹ àgùntàn ó ọyẹ gún méjèèjì papọ̀ tẹ bá ti gún ọpọlọ méjèèjì papọ̀ tó kúná lọ́mlọ́mlọ́mlọ́mlọ́m síwájú kẹ tó kú àwọn ti bímọ ẹ kọ́kọ́ èpú ọ̀bọ̀ yóò ti wà nílẹ̀ tẹ ti lọ lọ́mlọ́mú èpú ọ̀bọ̀ lẹ kọ́kọ́ pò mọ́ orí ọpọlọ orí màálù àtọpọlọ orí àgùntàn yìí ẹ ti kọkọ kú papọ̀ tí ó ti kọkọ wà lẹ ṣé wàá rí gbogbo àwọn èyí tí ẹ ti gún tọwọ ẹ wàá da gbogbo ẹ lé lórí ọyá ẹyin ọmọ yìí dà ẹ máa gún agùn tí ó ṣe lọ́mlọ́mlọ́mlọ́mú agùn gbogbo ẹ pọ̀ lọ́mlọ́mú oyin ó dùn dáadáa ẹ wàá fọṣẹ funfun ko ẹlẹmí bẹrẹ pé ìjọsẹ ghana dá lọsẹ ghana ẹ fi pò ó ọdọbẹ ọ̀nà tó wù yín lẹ lè pin sí kábíyèsí ọlọ́run ìwọ tó nínú o ìwọ tó bá ń se nǹkan oṣù má bàwọn gún bẹ o ìwọ tó bá fẹ́ dògìnnù tán ó ti yé yín ṣé kí wọ́n á fi gbogbo ẹnu sọ pé ẹni ọba dògìnnù ni ọ̀dà ẹja kúkú sọ torí ẹni tí ọ̀gbọ́n yóò bá ìwọ tó bá fẹ́ súnmóbìnrin tán má dé bẹ́ẹ̀ o. Má dé bẹ́ẹ̀ o ìrìpọ̀ kọ́kọ́ lọ yanjú ara rẹ̀ ó fomi fọ ara náà kọ̀wá máa gùn tàbí tọ́ bá jẹ́ kó wọ̀ náà ló níṣẹ́ bó láṣẹ wá lò ẹ fẹ́ mọ lílò rẹ̀. Kẹ̀kọ́ síbẹ̀ o, ṣé nígbà tí ẹ ti gun tán inú òkè funfun tàbáwò funfun làá gbé e sí. Ẹ wàá wà lọ fún náà oríṣiríṣi bíi márùn-ún. Ẹ lè wá méje, ẹ bá lágbára jù bẹ́ẹ̀ lọ, ẹ lè wá lọ fún náà tó bá wù ọ́ oríṣi méje àbí márùn-ún ọyẹ fi mí ṣe. Àlọ́ dọbẹ̀. A máa fi wẹ̀
bẹ́ẹ̀ dúkọ́ ra kankan tó tó fún ó lè lo tìbílẹ̀ o ó sì lè lo tẹ́lẹ̀ èbó tọ́sà ti fi wẹ̀ ní májẹ̀mú rẹ̀. À á lò ní àárọ̀ kùtùkùtù tá a bá ń lọ bí iṣẹ́ ẹni. À á lò láàárọ̀ kùtùkùtù tá a bá ń lọ bí iṣẹ́ ẹni. Tọ́ bá ti lò ó tó dédé ọjà rẹ̀ jókòó kọ́ sẹ́nu kẹ́mú. Tọ́ bá lò tọ́ bá lọ ṣọ́ọ̀bù oníṣọ́ọ̀bù. Ó sàn sàdédé rí pé ẹni yẹn wọ́n wá wọ́n wá ràjà lọ́dọ̀ rẹ̀ ni wọ́n ò ní ra tọ̀dọ̀ tiẹ̀. Tọ́lẹ́ lòmí bàjẹ́. Owó gbọ́mọ́láńtà tọwọ́ kọ rẹ̀ yá tó kó fún ọ. Èyí tó fi tètè tẹ́ fi dá padà. Ẹjẹ́ ọlọ́jọ́ ni wọ́n máa lọ rò. Kò ní wá bọ́ kó sì dówó padà. Àdúrà gbogbo yẹn ó gbà o. A ní ṣerú ayé o. A dára fún wa o. Òkúta ìdènà tí àwọn ìka ènìyàn tí wọ́n yí sọ́nà fún àìmọye èèyàn Olódùmarè Yọba wa yí dànù. Ayé ò sì ní yí òkúta ìdènà tí gbogbo ẹni tó bá gbé tò yí o. Má dàá gbọ́ o. Paráalé. Pèrò ọ̀nà ọmọ kékeré ilé gbàgbàlagbà tẹni tí ọba níṣẹ́ lọ́wọ́ bá lò gbígbọ̀n fẹ́ fìyà jẹrẹ àrẹ ni gbígbọ̀n fẹ́ wọ́n fẹ́ ẹ̀ràn ṣẹ́ pa iṣẹ́ ìdàgan ni tí a bá ní ẹ̀ràn kórìíra lára máa lò tí wọ́n bá fi iṣẹ́ gidi lò ẹ́ máa lò èèyàn máa rà àánú gbà èèyàn máa rà àánú gbà mi ò yọ́ kú o mi ò yọ́ kú. Àkà fún wa tó pé gbogbo ẹ̀yìn tẹ́ bá lò yọ bà yín lára mu àdúrà ẹ̀nu yín la fẹ́ o bá fún wa ládùúà bá a gbọ́ ẹlẹ́dàá wa yóò máa ṣe àánú sí níbi gbogbo bi wọ́n ní ológun ilé bàbá rẹ oníwò ní fìlẹ̀ wọ́n náà ní ológun ilé bàbá rẹ lòmí ìgbà ni o a fìyílẹ̀ kọ́ máa jẹ́ ìwúlò fún tẹrú tọmọ má dààmú kí mọ́ ẹ má wo owó ẹ̀jẹ̀ mọ́ ẹ má gọwọ́ ọlọ́wọ́ ẹ má gorí olérí ẹ fòkú olókùúlẹ̀ má lo ìyàwó rẹ fọmọ rẹ lẹ̀. Kádàrá rẹ̀ ti tó ọmọgbà tẹlẹ́dùmarè kọ fún ọ nígbà àárọ̀ lẹlẹ́dùà kọ fún ọ tọ́ bá kọ gbà àárọ̀ fún ọ ó ní tọ́ bá jẹ́gbà ọ̀sán ni ó ní tí ọba fún ọ nígbà kankan nu mẹ́tẹ̀ẹ̀ta rántí pé àwọn ọmọ tó bí kalẹ̀ wọ́n bọ̀ lò ó wọ́n ó lò ó àwọn yóò sì ní mọ́dàmú a kì í bá a mọ́ o ẹ lè fẹ́ béèrè nípa ìrìn àjò iṣẹ́ yín àbí lórí àkọsẹ̀já yín àbí nǹkan kan ronú ẹ̀ka sí wa owó lẹ́ san o bákan náà. Bọ́yá ẹ fẹ́ tọ́jú ara àrùn ara ni lórí iṣẹ́ yín ni lórí ọmọ ni ẹ ti wọlé ọkọ tipẹ́ ni ìyẹn wá ń sòjòdò àti fẹ́rakù àbí ìwọ ọkùnrin o lè roko ọ̀dọ̀ ìyàwó rẹ̀ dáadáa ṣẹ̀kan sùn lọ́ni wọ kàn sí wa ọlọ́run yóò gbàdúrà wa ọlọ́run yóò gbàdúrà wa ara àánú gbà má tijú báyẹ̀ mi sọ̀rọ̀ lánàá rẹ kọ́ bá mi sọ̀rọ̀ ẹ kà sí mi lórí WhatsApp jẹ́ bọ́bá ẹ kà sí mi lórí WhatsApp. Ìfún wa ní nọ́mbà Nàìjíríà mẹ́ta ìfún wa ní ti orílẹ̀-èdè Bẹ̀nẹ̀ méjì ayámúgòkè kan máa kọ́ +234 80 3298 3298 +234 80 3298 3298 nọ́mbà kejì +234 81 33 155 111 +234 81 33 155 111 nọmba kẹta +234 80 890 38 658 +234 80 890 38 658 ọyàgbà torílẹ̀ èdè bẹ̀nà +229 54 65 19 28 mtn o +229 54 65 19 28 ẹgbọn nọmba kejì +229 54 65 19 29 +229 54 65 19 29 kò jù bẹ́ẹ̀ lọ lẹ́nu sókè tẹ bá pe nọmba Nàìjíríà mi tí ọba lọ ẹ bá mi sọ̀rọ̀ ní WhatsApp ẹ tẹ bá pe ti Bẹ̀nà tí ọba lọ a jẹ́ pé mo wà ní Nàìjíríà tẹ bá pe ti Nàìjíríà tí ọba lọ a jẹ́ pé mo wà lórílẹ̀-èdè Bẹ̀nà. Sẹ́rí +234 80 3298 3298 òun gan ni hotline mi o kí n tún sọ fún yín lónìí o gbogbo nọmba yòókù àwọn nọmba mi náà ń bẹ àfihílẹ̀ o tó ní nọmba mi pọ̀ sẹ́rí 3298 3298 òun gan ni hotline mi òun ni máa ń tètè respond sí yẹn bẹ̀ dáadáa adara fún wa o dara fún wa o dara fún wa o òjò kì í rọ̀ kọ́ tà sí ilẹ̀ o olóore gbogbo wo ní tà sí wa o ó dolúkọ̀ kìtìbó. Oṣù òlé ni bá ń bínú gbogbo wa
ilẹ̀ lanu magbe wọn mi àgẹ ẹlẹni máa ń bínú wa ilẹ̀ lanu magbe wọn mi agbẹrù kórókó agbẹbàrù kórókó ọkọlá àfi sìnkú ẹ gbogbo ẹni wọn bá ti ń tiwa báwo ilẹ̀ máa lanu magbe wọn mi wọn máa fọwọ́ ara wọn síra wọn torí ta bá domi sórí ilẹ̀ ní ń bọ̀ ilé ọ̀gẹ̀dẹ̀ dúró sí ibẹ̀ lásọ rẹ̀ ya mọ́lá gbogbo ẹni tó bá ń sáré wa kiri láì dá lóbi títí ń sáré káàkiri náà ni wọ́n ti ṣe kóńgá ẹkú tọmọtọmọ ogun káwọlérí òun ní bọ́kẹ́tẹ́ lórí àtẹ ogun káwọlérí kọ́ máa yálé àwọn ọ̀tá wa o kọ́ máa yà wọ́n lé àwọn anúbínú ẹni òkúta àdínà ọlọ́run máa bá yí dílé àwọn ọ̀tá wa òkúta àdínà kọ́ máa yálé àbínú ẹni wa òkúta àdínà kọ́ máa yálé ẹni tí ọ̀fẹ́ gbóhùn wa ire o ire o ire o ire kàbìtì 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 nílé ẹnì kọ̀ọ̀kan wa o. Ṣé ìwádìí máa bọ̀ lọ́dọ̀ mi?